Hello. Okay, this no nena. Osio. Ki obo me vwe na. O sha na gini wo rie godona. Dio dere na se isatusu. Ine ko yo dik e la sasare. O deke EJOKE, o deke oberiri. Ne ka yo so beri ve oni ya ine ka ngbe wo agogo. Ke o to me mi fugo. Kai to ta votane. O so beri ko itani ne. O ka wene. O yo foni ne o molai lobo. Nine o ta to bogon no ka lo we mole vena. Nine o sa to bo li vena woke. Ya na ko ri toro menwe. Mini ko na ria ni metine. Akitotana na. Mini fia. Ojimechi. Eti ke mi da wa toro ma meni enie. Mini biko mi yakpo. Mi da foni na dawe o dawe den. Mo di atayo. Ko e gbudu ohun ya na won we aka e fun wa na. O se na na dawa da yan walo. Ine ko lu okwa hire wo kewe. Mi tai na. Before when of phone ni ina mi for na ni. Igo, wo dey vi go time. E me take ki go nu wo. Mi for we. O so wo mle na mi twe ki e me tele. Osio. Odo time na water na palo votai na. Ode beni ni wo dey vi go ni na e me take 20 no we. Chimi vwe. Mi no beriri no we go no me. O kasa ya jure wo. Ina o sele voni elo na ai dilu ye na. Dilu na. Wo lo enwe o beriri na. Wo lo be fu enwe. Omote o. Na mi fo we na de hunwe. O mi gbe pa wo ko mote. Aba ke go wo. Oye bo mi na. Aba ke go we wo de gbe pa wo ko mote. Ba ma yan. Ba ma yan la. Oba ona na obi ke nenu we. Os I deal we. Ma yan. I deal we. Jessa! Jessa! Kí di omle ro? Jessa. Jessa je nyoni. Jessa je nyoni. Je nyoni. Yenyoni je sa vwe. Yenyoni. Vwe mu yenyoni, mu avia ko we me yo via ko. Wo mo me. O ko avia ko we me yo via ke. Mi vwe vo via re. Je sa mo me vwe be yenyoni. Papa mi le mi vwe vo via re. O be nyoni. Ah, so. Vwe mu yenyoni, mu avia ko we me yo via ko. Asana nyo EJOKE ayo be won wudu ayo be popo ife won nyo wo go be mi we go no EJOKE ti egwe na usina ko mene na kpori nu ne no EJOBI
Obronya teve o shalo Urhobo koto. O mokpi kasakasa lo jere. So beso ni mi bo koto ni niere. Aso ke kana ke miri mlafuge na egwono le ejoke bu okebe. Obi jaki obo o wa jobo. You have got a new one on the shogate. Mama, I want to put on. You never were. You have a woman. Urhobo, or I Jenny. Yeah, I will go back. In now, what bow is a rankle. Mama, I want to put on. Make a no saying. It was a catota. Papa Biko. I want to put on. I want to let you go. I want to put on, Mamma. That's okay, you beautiful man. I want to put on. That's okay, you beautiful man. You didn't let you go for both your moon. I want to put on. Make a no saying. Me was a catota. I want to put on. Make a no saying. Me was a catota. Me was a catota. I want to put on. Make am no so yin enwe poto ina wa po ese ranko obo mo kini obo ukodo owo na gobo na ko mi obo na okoma o bere be kwele je bi abo odo mori e odi mi gegere bo we dori ba wo kana ki yawo be mo na wo ba je jobi o mege ne mewo te mala sasale Do? Mo kini ovo kome. Odimi gegere. Omo mevo mo wen gbanya. Omo wen gbe ko mo mo baro. Uri muran yin refen. Inefia. Odi no mo me mo mayo die na mo me gbe sasa. Mo me ko mo hure na ke turugu. Yeah. Mikasa fortano kan chevia. Ke mi wo browere. Banu wani no da go na ubi erin. Obunyo we ke wala. Ege brege oyo fe obo. Ke so mi browere. Kene. Mi no ravle ne. Yin. Igbe ya me okodo. To moriele. Woni eta ne ma po kena. Eti oyo kwa. Je ayin okoko ri coffee okoko ayin eje ni asa adeje gbegbo koko kwawo ye odie obolo wo wa mlebe yo ni shoke avo ewe be me ahlokoma ka ye wo si enwen no ode ti oyele obe na jiro ba jiri emu nwere ke di atana obi jijiro le so oje no ma ri emu na so iyo lewewe mi fugile tane awai ku be gba kokugbe gbanya kugbe kene no kofa o de bitoboji plama woje o de ji gwade ani obo aku be ani obo anwa ya fi ma do ani obo oro e woke ai da je ya mo ya yin ri ndo ìyàwó we na tina ore mure yo ma wa ko biro because o so mu be fere o ba jo so ati o so wa weti gbe ya mere ri ho mengo ndo bo won we do o bo na do re do o re go ko do mo no so o me rather do gba never when I saw him, member of the Bayamena. Eh, organi. Me di bege kufia sokina wani. Kimi datan le gbalo bisato sunu. Kide kavia ki jisa. Jimiji vego ne jisa. Jeke vovo. Isatusu obigo obekwa kwa jobi o se bo si veve ekrumenoja kimida lo bisatusu na ijesa kide kavia ke de kavia ki jesa
Jeke vovo mi goni la mi gono nya jisa bo. But isato so bi go no fudi jebe bi vobo mi kelu fujebe. EJOKE. Bere. Diwo. Wo mu dia ti ne ranse. Wo fi o egbe diwo. Ko mu anya eva mi na afọ bo riwire. Mi ga no na anya. Vogancho. Mi na foi bem. Bere. Wo bo mi gona vo ewo. Diwo go no vo me. Wo here ta di tu wo ki vo ta. Wo ni na mi na hoho e. Ko je mi wa vo ewo. Ko bata. Isato sino go no lo we. Sato sino go no we. Kiti wo va bi yo no. Me tayo. Hey. Muwe cha muwe kpo. Imoto wo muwe nya, ni muwe ribire. Wodi te godoku won woto ni moto ka yoga. Go no we. Kidi wo vo e. Yo go mi ma vo e. Mi ro we ke na mi vo ni enne ka lo. Woro wiki satu sunu ka wo. Kidi ka ya ki jesa. Okay, jesa. Aina gini jo ta vo, bo te ke vovo. Ijisa ka go no moto fa ko mare yo. Emete voro no. EJOKE. Obowo na choi. Rugbunuwe. Obowo na choi. Mami rugbunuwe me vo de jere. EJOKE. Maya. Obowo na choi yo. Rugbunuwe. Obowo na choi. Iwa vo we na obowo na choi. Okay. We rugbunuwe to ta. Minyowe. Me vo we kire jere na. Okay. Minyowe. Madu we ka zo ke le nwa. So, pa ko gbe to ta ko mo tete. Mo tete bi to ta ko pa. Mo ta meta ya ka me vo. Okay, mi vo we nu. Afoku o e. Fogorio woni ne ke chemo. Minyowe. Yes, sir. Yes, sir. It's going on like you. On my way. EJOKE na. You are me go no me we. Onomle. Yes, sir. EJOKE. Ona wolu wa nyenyenye na. Wolu wa nyenyenye ke Jeya. Onen mi we go no we man. No.
Oda do be gono. On wena. Mi ve gono wena furu biudu me. Ona mi vo dare ne. Mi te fiki kuti ibu. Ifiki we. Ono bwener mi vo wena mi bi gono we vo mo salive na. No fa. Imra no afive na. E to no biudu me na di me to re jege. O to on me na kon ne rare ke ta da meni. E merare ukuta. Otuta gano jinsa fote woni bo mikata. Tiji. O de won So kena wana. Omuya no nevo e kabesa ya kugbe ofa. Wo bi wani e. Wo bi wani ta. Mudata. Ejo. Eji. Ejo. Jisa je kere wese na. Mecha yo je wana. Kuni mede sere na. Nda to bebe. Sa de wa ya po na na. Ibukuru mi o ra wese nta me kere ra wese no jire. Ta me kere ti no ki ya je. Kuni mede sere na ko. Okay, no come with me. I was saying, no, you. Did you walk around? I was saying, what I was saying. Wo be mi packaging. Kuma wena wo. Mama gale. Akwe ke mira. Ojo. Ni ko wena bi ki mi amira ro ma akwe ke onyakwa. Ako. Ya. Nyaka. Inoko. Omuyele. Inoko Roma umate. Mimira. Ejo. Mavo. Mileno herewe bon. Kumarele. Ogna je ake. Kumarele. Asi poro. Irelo me mi herewe o. Je saweti. Onebukora. Eje. Onebukora. Muda ugbe ale. Jesa. Onyakwe. Bire ruwe. Tu boriendo besoketa. Na voyo wani. Ona ni godo. Adi gotu. Good. Nya. Inoko. Mana Ojewe. Biko yari. Kero. Asame bana na. Obego no na to revo enwe mena. Mi de gwe tegodo wa. Kire mi na ejobi ebebele. Kire mi na ejobi ebebele nu bowe. Ke ya pe rebele ke wore na. Ejo. Ifike woro mi wo ke wena. Ene mi nyogbo mi ana. Wo mena. Ke mavo. Mi gwe mo ke mo yiko. Wa fa na mo ya. Ke mo na. Akoko. Ya. Ebe ba kala bone. Obene. Just no. Obone. Ejo, bobuko. Obone. Jesa. Agbe asun na. Ejoke. Memera.
EJOKE. Ogo mesato. Ofe. Ayo, ibre dewa yo otenu lo. Oye. Tango cheko. Onye ta na EJOKE. Mo bo pa yo se wa. Yerin are o. Jiwo ha peye re. Je wọ́n mege na ọkè nana wàdà gbọ́ na yí cha ọ̀bọ̀ wo lẹ̀ dẹ́dẹ́ kiri ní kòkó jọ̀kẹ́ ayé nádìrí tó wà bọ̀ nù wà fi dé pẹ̀lú yọ̀kiri kòtò ọ̀hún ìbò ọ̀nà wọn ti tọ́ ẹ rẹ ọgbọ̀n Ofe be won ikuto. pẹ̀lú tọ́mọ mẹ́nà Ofe. Ko biro migwo. Omle utawota le jo biro be. Asa wo to boji tatedede ojero be. Be ka veru ti. Be ka to bo veru tewe ko mo bowe. Wonyo. Adena na ina ne mere tete no be wi fe. Wo ya to be bo be. Ofe digere wo kam no mo we no bo. Ori ka ma rivire. Abujo bo omle na wo kam no ro e. Wa we won ipoto wonyo. Àwọn ipoto yo. O pe tu vo vokadia. EJOKE. Ofe. Wọ́n yẹn tán ìjẹ́rè náà wé yọ̀mà gàgà ayé abẹ́ fúbọ̀ gbẹ́ni bóde tó bẹ́ bó kọ́ ibò náà kò ṣe é rí dẹ́. Wẹ́nu rí ọ, ó bí lògùn wẹ̀ tí ó kó yọ̀ máa ń pẹ̀ gbẹ́nà yẹ mẹ́rin. Owó tí kèrè wọ́n ké wé sóyà àgbáyé ọ̀rọ̀ wọ́rọ̀ máa fèrè kílẹ̀. Biko, you miss one of my I go my cover. Mami. Hey, I'll go for you. You there no tonight. O beri mo. Wemira, o gbe mo wa wi yo. Digere, wenwe poto wonyo. Digi aya ri nu eyan ko be yo. Wonyo. Oniwe, bo se we veru tayo. O ju enyo ne junwe. Ku wo se re wo ne koko go tayi. O rebo. Ede we se ne junwe wo da se mi ke mu eyan fa e. O si we ka re wonyo bo mefu we na. Iwe biko ya we bo ya kide ejire na yo maka gaive. Nígbà inú bọ́nà kò bókọ yìí bọ́nà. Àdó mẹ́kùnàrí. Ọmọ ìgbò ọmẹ́ka yọwọ́ ẹmẹ́ra wọ́pá ẹrùkọ́tọ̀. O teri asawa gbanu koko teri we gbèsè ìbọnú kẹfẹ ọdún wa gbẹ yé fún wọn ìdáwà bá. Pàrọ̀ fún táyà ìwé gbúdọ̀ ní bọ́ọ̀nù. Wọ́n rí kéde mi jẹ́ mi òun yẹn. Bẹ̀rù ti màmá. Màmá ti màmá èmù kí pàpà àwọn ènìyàn. Tàbí jẹ́ màmá èmù kẹ́rì rẹ̀. Ọ̀fẹ́, ọyìn, mama, oyinbo mẹ́, oyo, lẹ́nu kótó, oyo. Amanigo onwe na bo. Ono. Amanigo. Yo. Ukodo. Yo. Wa bona. Mi obone. Onwe wa na die yi a. Odi mi gegere. Onwe mo ya jowo. Otaro. Otaro gidigba. Okidi a. Aka wolo keme. Ba won mo bo yan. Di mi gegere. Wo dide. Manigo. Ọmọ we, vọmọ megban ya. Ọmọ we ko ki
kí àwa. Ìwọ tẹ̀ náà ṣe. Lúlúlú lẹ́. Money go. Kene wa bla bla. Ki mi blue we. Kọ́tà fọ̀gù. Mi blue we ti na me fo we da yo gboro. Na me ka ran wo mo we. Wo ko mo me ijesa. Wo ke ne ran me wo kebe. E ro ke mi onyo da ne oje ni no sare. Okwa ni no sare yan. Ke mi o ke ni yen na no na ya no we ke no ra ri owo. No wa bla bla. Well, money go look behind me. Bon, you will do it. Mudia Ukodo. Minion, where you don't say me for the Memuka. Ukodo for you want to borrow. Oh, there was a me for the Memuka. Ukodo levi gbanole ho. Gbanole ripopo. Lọ́wọ́ jane wo gade dumekuwe foke omo rimi enevure. Wo ri ewe godo me foke omo me reme gere gwane. Ke wo gade dumekuwe. Oye ọmọ me na bi fugo ko lo follow. Okoro wi go na osike wi go do chana. Ọmọ me ji kefe. Je me be fu ewe na o ge na ro ka ri wona. O je ka ga ro mo me. O emulo ko le loda vefu. E lo ye wo fugo. Ko iwo lo ta no mo me ru ri ewe lo o shale lo kada bere ne no oro. Ori ewe lo shale lo kede piwo ni de va metaye make dame. Oyo mo meriri Ina wa po esi ran ko. Ademi nyona. iko ya O joke ka be se you we ro be mi o prefer mi ko je. ya joke mi be kele wo keta yin didi egwa iwo go no la wo de yin apole gwa go fo mo wegbere egu ye gwa awale ke pe wa omo awale awa ebiele le awa nwe ku ma ran eyan weri omo awale ti ma mo logo bole apeye le ko itawari obona wọ́n fu ẹ̀rẹ́ ni mi rí sí ọmọ mẹ́nu bọ̀ ló gógóró kù lọ́rọ̀ wọn ni mi ìwọ kẹ́ ọmọ wọn lọ bẹ̀rẹ̀ nínú lélẹ̀ ló pín wọ́n ní dé bàmẹ́ lákè mẹ́nẹ́ màdámì lédè ìwé mi àmèrè ìfúlẹ̀ gbòdò náà yúgẹ apẹ́rù tà lọ́dà nìkan dẹ̀rẹ̀ rẹ̀ wọ́n sà dọ̀nà náà. Money go. Mi ne na wa po esi ran ko. Ọmọ me bi go na na osike wi go do chana. Ọyẹ no dọ̀ chana. O ge ne ro ka ri wona. O je ka ga ro mo me. Ono bo wo ji weruwe. Ó ní ìwé ìgò ní ó dọ̀ chana. Ọ̀gbọ̀nà mọ̀tẹ̀lọ́ ẹ̀rọ dọ́kànà lọ́kì lọ́wọ́ ọmọ mẹ́ òwò ṣàìlólé ọjà náà sàmẹ́fún wẹ́núre kó ṣe eré nìgẹ́lẹ́ òbò mílèlúwè ọ̀làjọ̀ wẹ̀rọ àpéyè náà wọ́n lò bùrọ̀ tà. Ṣé ní fún ẹ̀wẹ̀ tó filẹ̀ náà gba náà wọ́n kìjà ẹ̀yọ̀ náà filẹ̀ náà wọ́n kú ó yà mí yọ fòkìrìjà rẹ̀ fọwọ́ ẹ̀dẹ́jẹ́ ẹ̀jẹ̀bẹ̀jẹ̀ ayọ̀ fẹ́ mọ́ bọ́dẹ̀ lórí ẹ̀ ẹ̀jẹ̀bẹ̀jẹ̀ fẹ́ mọ́ bọ́. Ono bo wo lu me. Oyin pa emu wọ́n yàrá ètí nìyẹn nìgẹ́lẹ́ jẹ́ mẹ́fù ẹ̀wẹ̀ bẹ́ẹ̀ sí ibú kì í yan ayé mẹ́. Ona no bo ji weruwe. Wọ́n bẹ̀rẹ̀ bọ̀ wọ́n yọ gbẹ́gbẹ́ yẹn. Wọ́n bẹ̀rẹ̀ bọ̀ wọ́n yẹ gbẹ́gbẹ́ yẹn. Alẹ́ fọwọ́ ẹ̀dẹ́jẹ́. Wọ́n yẹ bọ̀ bí wọ̀ wọ̀nà. Wọ́n gbẹ́rẹ́ bí jẹ́ ti nà náà rẹ̀. Wọ́n náà jọ́lẹ̀ náà wọ́n nà fẹ́ gọ̀dọ̀ náà. Àtúntà ló pè ní kọ́lá gàdàbọ̀ wọ́n gbọ́n náà sàwọ́ ìṣàbọ̀. Dọ̀fẹ́ gọ̀dọ̀ náà yọ kí ó pọ̀jù. Ó dé parí ẹ̀dá. Ọmọ me ji ke wi go. Wọ́n ní gọ̀dọ̀ náà yọ kí ó pọ̀jù kí ó dé parí ẹ̀dá. O ge ne ro ka ri wona. O je ka ga ro mo me. Money go. Ona no bo ji weruwe money go. Láàbùrọ̀ mọ̀ wípé náà kèrò dé wíwọ̀nù ọkẹ̀ gbọ̀nà ṣàyẹ̀. Ono mẹ́rẹ̀ kodo. Ona no bo gbogbo ya ri mo money go ruwe. Ọmọ re me ka ran wo ko mo me je sa. Ọ ṣàyẹ̀ lọ́gẹ̀ náà wọ́n kọ́ mọ́ mẹ́ ọyìn mi wọ́n mọ́ mẹ́wọ̀ kẹ́ bí kẹsẹ̀ yẹn wèrè nù bí dé yóò bá mẹ́ yébùlẹ̀ abọ̀lẹ̀ èmùnà nìgẹ̀ ọgọ́ mẹ́tò Oja gario sono na gai mamo. Mi mroke wo blogo o ko to ve nunu. Ko i motorcycle vi jigere. Wada ma ye gbegbe ya we na reti no fa. Wo ka ba ka muka. Swa. Eji mi mo ko yo gbe. Ọmọ na ọjẹyan mẹwẹ okodo kọ jẹnẹ mọ yan àpòwò kọ ibo. Disini pare, sini pa. ó dé tètè nẹ. Ọ̀sá disini pare were. Bí gbọ́bọ̀ yẹn, ọgọ́ tọwọ́gọ́ ẹnu. Rimi ke blu, kí mi ebre wí bẹ́rọ, fẹ́ jígẹ̀rẹ̀. Tisio, mẹ́sẹ̀rá, bẹ́ẹ̀dẹ́bẹ̀dẹ̀, nìgẹ̀rẹ̀, ukodo su kodo mi go de sọ, ọ̀dà máa rí efu etí nẹ̀ nọ́fà.
Oki okpoji, oke parieda. Aye me, biko. Wo bi Obo mi tane ekeru o. Ye me vuewe, wo bi fikire. Erare ikole yin gbogbo yan. Oyan epa, wo bi fikoro wo jawe joma we. Nigere, o shine na. Obi ke yin we bi won ye godo me no fa. Mi ke se yin ori nu. Mi da oyan me. Mi dem no wo yo mi e. Ojo bo se. Tisio. Marcelo. Marcelo Tisio. Marcelo Tisio. Marcelo wasara wa boye. Welu kodo. Nyade blomo wuke. Asha me o ma Tisio. Tisio. Asera. O ma Tisio. Tisio. O ma ruo. Masu kodo. Vo bele. Dire ebele. Sera vo da Tisio. Hey, o ma meji Tisio. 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 Hey, o ma mesera. Ye bi akpo na yege. Yege. Kaye bi akpo na yege. Pege. E ya akpo na yege. Yes, sir. Yege. Yes, sir. Yes, sir. Oh. What baby? Oberiri. Adi mi bere. Mi rire. Tiene ro ko robo adam no ko wa mi ro man no. Obo we na ko wo ro man no. Wo bere. Ejo mi gberire. Oh, was you Sammy gonna win me? Oru ma mlebe fubo wo mlebe wan. Oya. Minyo. Josa. Oberiri. Iko mi yari lewe. Iko mo ni orume obo oru. Mi ne no luwecho mo vle. Oko yo ta ma evero vedenyo. O ka ton. Emete volo na. Sisi webe bi ona ogine ka ko wo mote. Keve gbono we bo keve gbono yin. Emete volo na, emete veru volo na. Osa je leyo. Ko wo vlo ni orume. Mi ne no ucho wo vle. Buna. De wata kinana. Ani wo vlo ni orume, mi ne no ucho. Emete volo na, o ka emete fa. Oli mi veru wolo tane. Wo ye lu raise na. Wo wa ye me. Dugere. Poro mamo ke vuebe na. Mi wo vle. Mi wo gowo. Ne mete foro na. Aye rime no bubecha. Kimiri mla fuke no gwowe. Efi ki rie. Ejo kemena. No pome. Wo go de mi ke mu okewe o ye rakpeji o se ke wonu o wo ye rakpeji wo gi ni mlo ke brigbo wori ti gbona bruwere tane mi wo ni mi ka mla yere rime papa o se me be fu wena wo guru papa Jesa die nyoni. Papa. Ba voe. O wa pona na everything na tane. O bo voe na. O ba ji vo. Ono. Ona ne oberi rio. O no va ye mero jesu bebo na. Kile die nyoni. Gbeku ke o gwenya kewe. Gbeku ke o gwenya kewe. Papa. Minyo die nyoni. Minyo. Mi ne oni of mo pa. Orucho. Mi diji yari yo nke. Ki mi vo no bludu, no gene ka ke o mama ye. O juke ve gbono yi. Emete voro na. O ki ve gbono yi o, omo ti na mi bi ve gbono yi. O kamle. O yo wo vana. Ajame fwewe. Oyibo ta na bakton. Amatan. Obuko wa me ko nomre. Amatan. Ogene kari ya yeri omo mewo ke abakiton. O mi ji ayi na Abakiton. Igbo we ari prigbo na.
men walk. Oh, you want to Me. Nonsense. Amatan. Nonsense. Oh, no, for my money. Kiesi aba ekwa meto to reku. Nonsense. Oh, bobo. Moment. Bege, ye yira kona. Jege. Wọ́n mẹ́jọ mẹ́fọ́ wẹ̀. Ọ̀rẹ́ náà kárí ayé ríwẹ́ wọ̀kọ̀ wẹ̀. Oh, wọ́n máa rí wẹ́lẹ̀ ṣọ́kì. Ayé mi náà mi wọ̀ náà rẹ̀. Wọ́n máa bọ̀ lẹ́nà. Ọ̀gẹ̀ ní kàbá yẹ rí mẹ́rọ̀ kẹ̀. Èso kẹ́mi wọ̀ náà rẹ̀. Wọ́n kọ́ tẹ̀ ẹjọ́ ayé rí mẹ́. Ẹ̀wọ̀n ẹ̀kpọ̀tọ̀. Èso kẹ́mẹ́ náà ọ̀yà ayé rí mẹ́. Ọ̀yà ayé mẹ́fẹ́ bá àbá ubiudu mẹ́nà. Wọ́n máa kẹ́wẹ́ mọ́ papa. Wọ́n kẹ́wẹ́ mẹ́nu. Èso kẹ́mẹ́ náà. Wọ́n tọ́ bá. Obo mẹ́rin. Èso kẹ́mẹ́ náà. Wọ́n máa rà ní wọ́n mẹ́. Wọ́n kẹ́lẹ́ kàwé yìí bẹ́ẹ̀ wọ́n mẹ́wọ́ kẹ́mẹ́. Wọ́n ní kí fún èso kẹ́lẹ́ ọ̀bẹ lọ́wọ́ bẹ̀ náà. Etí ni ajá yẹn. Èso kẹ́mẹ́ wọ́n náà ni o. Èso mẹ́nà. Èso kẹ́. Obo mẹ́rin wọ́n kẹsàn-án mẹ́rin mọ́ mẹ́. Kpáyọ̀ fẹ́. Ọ̀fẹ́ ní kakọ́ wá yé ríwẹ́. Kpáyọ̀ fẹ́ nana yányà. Obo mẹ́rin ẹ̀jẹ̀ wọ́n mẹ́rin. Kpáyọ̀ fẹ́.